Lúùkù orí kẹta. Ní ọdún kẹẹ̀ẹ́dógún ìjọba Tiberiu Kesari, nígbà tí Pọ́ntíù Pílátù jẹ baálẹ̀ Jùdíà, tí Hẹ́rọ́dù sì jẹ tẹ́tírákì Gálílì, Fílípì arákùnrin rẹ̀ sì jẹ́ tẹ́tírákì Ìtúríà àti ti Trakoniti, Lisania sì jẹ́ tẹ́tírákì Abilẹ́nì, tí Anna òun Kíáfà ń ṣe olórí àwọn àlùfáà. Nígbà náà ni ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Jòhánù ọmọ Sekaraya wá ní ijù. Ó sì wá sí gbogbo ilẹ̀ ìhà Jọ́dánì. Ó ń wàásù baptísímù ìrònúpìwàdà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, bí a ti kọ nínú ìwé ọ̀rọ̀ wòlíì Àìsáyà pé, ohùn ẹni tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ mú ipa ọ̀nà rẹ̀ tọ́. Gbogbo ọ̀gbun ni a ó kùn, gbogbo òkè ńlá àti òkè kékeré ni a ó tẹ́ bẹ̀rẹ̀. Wíwọ́ ni a ó ṣe ní títọ́, àti ọ̀nà pálapàla ni a ó sọ di kíkúnná. Gbogbo ènìyàn ni yóò sì rí ìgbàlà Ọlọ́run. Nígbà náà ni ó wí fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó wá láti baptisi lọ́dọ̀ rẹ̀ pé, ẹ̀yin ìran paramọ́lẹ̀, ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀? Nítorí náà, kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà, kí ẹ má sì bẹ̀rẹ̀ sí í wí nínú ara yín pé, àwa ní Ábúráhámù ní bàbá. Kí èmi kí ó wí fún yín, Ọlọ́run lè gbé ọmọ dìde fún Ábúráhámù nínú òkúta wọ̀nyí. Àti nísinsìnyí pẹ̀lú, a fi àáké lé gbòǹgbò igi náà. Gbogbo igi tí kò bá so èso rere, a ké e lulẹ̀, a sì wọ́ jù sínú iná. Àwọn ènìyàn sì ń bí pé, kí ni kí àwa kí ó ṣe? Ó dáhùn, ó sì wí fún wọn pé, ẹni tí ó bá ní ẹ̀wù méjì, kí ó fi ọ̀kan fún ẹni tí kò ní, ẹni tí ó bá sì ní oúnjẹ, kí ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Àwọn agbowóòde sì tọ̀ ọ́ wá láti baptisi lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì bí i pé, Olùkọ́ni, kí ni àwa yóò ha ṣe? Ó sì wí fún wọn pé, ẹ má ṣe fi agbára gbà ju bí a ti rán yín lọ mọ́. Àwọn ọmọ ogun sì béèrè lọ́dọ̀ rẹ̀ pé, àti àwa, kí ni àwa yóò ṣe? Ó sì wí fún wọn pé, ẹ má ṣe hùwà ipá sí ẹnikẹ́ni, kí ẹ má sì ṣe rẹ́ ẹnikẹ́ni jẹ, kí owó oúnjẹ yín tó yín. Bí àwọn ènìyàn sì ti ń retí, tí gbogbo wọn sì ń rò nínú ara wọn nítorí Jòhánù, bí òun ni Kristi, bí òun kọ́. Jòhánù dáhùn, ó sì wí fún gbogbo wọn pé, lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín, ṣùgbọ́n ẹni tí ó lágbára jù mí lọ ń bọ̀. Okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó tú. Òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀, láti gbá ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tótó, kí ó sì kó àlìkámà rẹ̀ sínú àká. Ṣùgbọ́n ìyàngbò ni yóò fi iná àjóòkú sun. Ohun púpọ̀ pẹ̀lú ni ó sì wàásù fún àwọn ènìyàn ní ọ̀rọ̀ ìyànjú rẹ̀. Ṣùgbọ́n Hẹ́rọ́dù tẹ́tírákì, tí ó bá wí nítorí Hẹ́rọ́díà aya Fílípì arákùnrin rẹ̀, àti nítorí ohun búburú gbogbo tí Hẹ́rọ́dù ti ṣe, ó fi èyí parí gbogbo rẹ̀ ní ti ó fi Jòhánù sínú túbú. Nígbà tí a sì baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe abaptisi Jésù pẹ̀lú. Bí ó ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀, ẹ̀mí mímọ́ sì sọ̀kalẹ̀ sí orí rẹ̀ ní àwọ̀ àdàbà. Ohùn kan sì ti ọ̀run wá tí ó wí pé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Jésù tìkára rẹ̀ ń tó bí ẹni ìwọ̀n 30 ọdún. Ó jẹ́, bí a ti fi pè é, ọmọ Jósẹ́fù, tí í ṣe ọmọ Élì, tí í ṣe ọmọ Mátátì, tí í ṣe ọmọ Léfì, tí í ṣe ọmọ Mékì, tí í ṣe ọmọ Jánà, tí í ṣe ọmọ Jósẹ́fù, tí í ṣe ọmọ Màtátàì, tí í ṣe ọmọ Ámósì, tí í ṣe ọmọ Náhùmù, tí í ṣe ọmọ Ẹ́slì, tí í ṣe ọmọ Nágáì, tí í ṣe ọmọ Mátì, tí í ṣe ọmọ Màtàtáyà, tí í ṣe ọmọ Ṣímẹ́ì, tí í ṣe ọmọ Jósẹ́fù, tí í ṣe ọmọ Júdà, tí í ṣe ọmọ Jòhánà, tí í ṣe ọmọ Rẹ́sà, tí í ṣe ọmọ Sòróbábẹ́lì, tí í ṣe ọmọ Sàlátíẹ́lì, tí í ṣe ọmọ Nérì, tí í ṣe ọmọ Mẹ́líkì, tí í ṣe ọmọ Ádì, tí í ṣe ọmọ Kòsámù,
tí ń ṣe ọmọ Elmodamu, tí ń ṣe ọmọ Eri, tí ń ṣe ọmọ Jose, tí ń ṣe ọmọ Eliaseri, tí ń ṣe ọmọ Jorimu, tí ń ṣe ọmọ Matati, tí ń ṣe ọmọ Lefi, tí ń ṣe ọmọ Simeoni, tí ń ṣe ọmọ Juda, tí ń ṣe ọmọ Josẹfu, tí ń ṣe ọmọ Jonani, tí ń ṣe ọmọ Eliakimu, tí ń ṣe ọmọ Melea, tí ń ṣe ọmọ Menani, tí ń ṣe ọmọ Matata, tí ń ṣe ọmọ Natani, tí ń ṣe ọmọ Dáfídì, tí ń ṣe ọmọ Jese, tí ń ṣe ọmọ Obedi, tí ń ṣe ọmọ Boasi, tí ń ṣe ọmọ Salmoni, tí ń ṣe ọmọ Nasoni, tí ń ṣe ọmọ Aminadabu, tí ń ṣe ọmọ Aramu, tí ń ṣe ọmọ Esromu, tí ń ṣe ọmọ Faresi, tí ń ṣe ọmọ Juda, tí ń ṣe ọmọ Jacobu, tí ń ṣe ọmọ Isaki, tí ń ṣe ọmọ Abrahamu, tí ń ṣe ọmọ Tera, tí ń ṣe ọmọ Nakoru, tí ń ṣe ọmọ Saruku, tí ń ṣe ọmọ Ragau, tí ń ṣe ọmọ Faleki, tí ń ṣe ọmọ Eberi, tí ń ṣe ọmọ Sala, tí ń ṣe ọmọ Kainani, tí ń ṣe ọmọ Afaksadi, tí ń ṣe ọmọ Semu, tí ń ṣe ọmọ Noa, tí ń ṣe ọmọ Lameki, tí ń ṣe ọmọ Metusala, tí ń ṣe ọmọ Enoku, tí ń ṣe ọmọ Jaredi, tí ń ṣe ọmọ Maleleli, tí ń ṣe ọmọ Kainani, tí ń ṣe ọmọ Enosi, tí ń ṣe ọmọ Seti, tí ń ṣe ọmọ Adamu, tí ń ṣe ọmọ Ọlọ́run.